Praise the Lord. Praise the Lord. Praise the living Jesus. Ọwọ́ wa bẹ́ẹ̀ ni méjì, mú yí.
heart, his life is full of humility. And I want to thank God for Baba's ministry here in Cathedral. And by the grace of God, you are going to succeed. Amen. And you finish well, you finish strong. Amen. In the mighty name of Jesus. Amen. The grace of God will always abide with you. Amen. In the name of Jesus. As I pray for you, I extend the prayers to the children and Mama. Shall be well with all of you in the name of Jesus. Amen. And all the assistant priests, it is well with you all in the mighty name of Jesus. Thank you for going to Cathedral of St. David's, where I'm going to do it now. What is your name?
gate to love. Allah will be there. Nima tsara ko na ko do si Allah. Uyo ama le ti be to re bi ko na ti ta ti pade. Go back to be there. The place of prayer and God sacrifice to me. Praise the Lord. Daniel, what are you doing? Motivate, you shall be found out that you don't know.
that road very good way. She can't go say the name on the 5th, this same month, July. Glorious celebration. It will be. Glorious celebration. Come on.
Amen. Imminent. Very, very imminent. And by the grace of God, you will not miss it. Amen. Be in my mouth. I pray the Lord
of God means together. This is the day the Lord has made. Let us rejoice and be glad in it.
Bring God.
Oh,
èmi ọlọ́run yẹ fún ẹni ó ní ẹyìn máa rí wàhálà nípa àpò ẹ lọ kàdá dáa fẹsẹ rẹ ó ní máa rí wàhálà nípa àpò àpò yẹn lọ ní sọ ìkírẹ́tì. Inú àwọn ọlọ́gbẹ́ kò sí tòótọ́ lọ́dọ̀ yẹn tí wọ́n mú lóye ó fi àti fi ní àsìkò. Inú àwọn ọlọ́gbẹ́ kò sí olóńgbò ọlọ́gbìyà ni wọ́n sọ adé ní túbọ̀. And another means came the ark of the captain. Àpò àtọ́mẹ̀mí déjì wàhálà ni wọ́n àpò. Bàbá ẹ̀ ní ní wàhálà ni wọ́n àpò. Àmì Jésù. Ìwé ẹ̀yà ni wọ́n àtẹ́ wọ́n ní ìlú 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 pẹ̀lú àdúrà tó bá ti sẹ́ first born ọ̀nà ọdún tó máa rí obi first born pẹ̀lú àdúrà tó bá ti sẹ́ bíbí ibi tí wọ́n ti yọ ní fọ́sẹ̀ tó wọ́n pẹ̀lú àdúrà tó sàlàyé ìlú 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 oṣù kìíní oṣù kejì tẹ́lẹ̀ ní kìíní àti george wọn bẹ̀rẹ̀ wọn bẹ̀rẹ̀ máa jẹ ọdún yẹn láti àgbà wọn bá tọ́ ọdún wáyé ẹ̀wọ̀n bẹ́ẹ̀ lọ́wọ́ ní ọ́ ní ọdún yẹn láti ẹ̀wọ̀n ní ẹ̀wọ̀n ní ọdún yẹn láti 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 ẹ̀wọ̀n tẹni bí o ṣe ní láti ẹ̀ báyìí ṣe òkúta ta sí fún àrẹ kúrẹ ẹni bá ta sí fún àrẹ ẹyà wa ẹni àta sí fún àrẹ bẹẹni ta sí fún àrẹ kó tẹ kó ní ìrírí ibi tí wọn ti gbẹgbẹ mí ẹ bàbá yẹn ní wà nánú àbẹ ayé ò ní bá yẹn láàmú ẹyìn ní ọlọ́run èyí á máa rí ipa báyìí nínú yàrá kan ẹ bàbá ipa bí ẹyìn wọn jẹ ti dàgbà ibi ní kẹwò nígbà mí ẹ máa mú kọ́ra ní báyìí. Níbo ni asẹ̀tì ní wà? Bẹ́ẹ̀ni ló wọ̀nyí. Níbo kí n mọ́tò kí yàrá mi wá wá? Akọ̀wọlé Adúdàdé. Akọ̀wọlé Adúdàdé. Akọ̀wọlé Adúdàdé. N ti sèpá káàkiri. Akọ̀wọ́ wa rẹ̀ yà á ní àṣẹ. Ọ̀sẹ̀ mi pé kí ọ̀pọ̀ tí màá bẹ́tọ̀ ti ṣe. Ó ní kí a ní ṣe. Ìgbà òsì ọlọ́pọ̀ olè lọ́tà ẹ̀ lọ́pọ̀ pé iye ti lọ díẹ̀ díẹ̀ lọ. Bẹ́ẹ̀ ẹyin ọmọ wa kí ló lè dẹrù bí ìwé ìwà aláwọ. Ó bá wọn bí ọlọ́ọ̀dì. Gẹ́gẹ́ bí ìrìn sí ọmọ rẹ̀ wọ́n jẹ́ oníwà aláàdínwó àgọ́. Wọ́n jẹ́ oníwà aláàdínwó sí ẹ̀rọ tó kò ní sí. Ẹyin ni ọmọ rẹ̀ ẹgbẹ́ sọ ní àdúrà. Ó bá wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ó ìwà aláàdínwó àgọ́. Wọ́n ti sọ́tà wọ aládéwà yìí. Ìrànlọ́wọ́ aláàbò.